tó bá wa sọ̀rọ̀ irú èyí wo ni pàṣọ lọ́dọ̀ àwọn pàṣọmọ pàṣọ ẹ máa ń fún wọn ní àtẹwọ́ dáadáa. Ẹ̀yin tí ẹ sì lọ́kùn lé pàtẹ́wọ́ fún pẹ́sidẹ́ǹtì yín. Àbí ẹ sì náà dá. Àṣebálé. Parẹ́gbẹ́ tó máa bá wà tán, ajẹ́gbẹ́ tó dúró déédéé, ajẹ́gbẹ́ tó dúró gírí, ajẹ́gbẹ́ tí ó ní dọ̀tí ó. Ààrẹ fún ẹgbẹ́ Pasuma Fans Club, Lukman Aimasiku, àtàwọn gómìnà tó ráàyè wá, toró bọ́ sọ́jọ́ ọ̀sẹ̀. Olórí ẹbí ọ̀gá ńlá. Olórí ẹbí ọ̀gá. Ẹ̀jọ̀ mo rí ẹ̀ ní pàṣẹ jẹ́. Ó gbọ́dọ̀ pé kò sí táì láti sọ̀rọ̀ Pasuma. Pasu jẹ́ ẹni tí ó máa ń sọ́pọ́tì ènìyàn. Tí o bá tẹ̀lé Pasu ẹ̀rọ aṣọ oríire ṣá. Ìgbọ̀nsẹ̀ tí kí má sọ̀rọ̀ jẹ́ òpin ọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n kan tí kò mọ̀ pé tó bá tẹ̀lé Pasu, wá ṣe kí ni? Wá ní tó bá tẹ̀lé Pasu, wà á ṣe oríire ní ìgbésẹ̀ ọkọ mi jù bẹ́ẹ̀ lọ. Tó bá tẹ̀lé Pasu tó bá ti ṣe nọ́mà, wà á ṣe kí ni? Wà á ṣe oríire.